Ahẹ́n, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, a kí bàbá wa kábíyèsí wa Adéwọ̀lú Rasheed Ladoja kábíyèsí o. A dúpẹ́ fún gbogbo ìgbàṣàlárugẹ yìí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. Eléyìí fi hàn wípé gbogbo ọmọ Yorùbá pátápátá a ti mọ̀ ní ìsìn wípé a gbọ́dọ̀ máa gbé àṣà wa lárugẹ. Ẹ máa wo àwọn òṣèré jàǹkànjàǹkàn bíi Lalude, àwọn òṣèré tí gbogbo ayé ń fẹ́, tí gbogbo ayé ń wò, Kunle Afod àti gbogbo àwọn dìgbòlùjà àtàwọn ìyá wa Ẹfúnṣetán Aníwúrà, gbogbo àwọn òṣèré tí ayé ń fẹ́ tó ń wò jákèjádò àgbáyé ni wọ́n kópa ń bẹ̀. A dúpẹ́ ọmọ Yorùbá, àsìkò tó yẹ ká mọ̀ rèé wípé àṣà wa ó ṣe pàtàkì, àṣà wa ó ṣe kókó, nítorí ìlú Ìbàdàn kì í ṣe ìlú kékeré, ìlú tó tóbi jù ní gbogbo ilẹ̀ Áfíríkà ni, ìlú tó tóbi jù ta fẹ́ lè sọ pé ní gbogbo àgbáyé ni. Ìbàdàn májàmájà tá a fi kára wájú lẹ́rú. Ẹ máa wo Lalude pẹ̀lú àwọn òṣèré tó kù, àwọn ni wọ́n ń lọ yẹn. Ìbàdàn májàmájà tá a fi kára wájú lẹ́rú. Ìbàdàn ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Àwọn ni ìlú tó jẹ́ wípé jagunjagun máa ń yan fandafanda gẹ́gẹ́ bí ọba. Níbẹ̀, ìlú Ìbàdàn, ìlú tó tóbi jù nílùú Áfíríkà ni. Tá a bá pè Ìbàdàn ní odindi ìlú kan tí ó jẹ́ wípé ó dá dúró àti ìjàyòpa níbi tí Ìbàdàn fẹ̀ dé. Ẹ wá wo àwọn àṣà wa bí wọ́n ti ń gbé lárugẹ. Ẹ wo gbogbo àwọn ìyá wa, ìṣe wa, àṣà wa, ó di dandan ká máa fi hàn àgbáyé. Eléyìí ló ń jẹ́ ká mọ̀ wípé Yorùbá ti ń bẹ kó tó di pé ọ̀làjú dé. Bẹ́ẹ̀ ni, kóyìnbó tó gbé ọ̀làjú dé ni Yorùbá ti ní ọ̀làjú. Àwa ti láṣà àti níṣe. A kì í ṣẹgbẹ́ ẹ̀yà kankan ní gbogbo àgbáyé. Gbogbo ibi tí Yorùbá bá dé, ẹ ò rí dìgbòlùjà pẹ̀lú Kunle Afod. Gbogbo ibi tọ́mọ Yorùbá bá dé la ó mọ̀ wípé àwọn ẹ̀dá kan wà níbẹ̀ tọ́lọ́run ọba Elédùmarè tó fi gbogbo nǹkan àgbáyé yìí kẹ́. Ọlọ́run ọba fi ọpọlọ kẹ́ wa, ó fi òye kẹ́ wa, ó fi ọgbọ́n kẹ́ wa, ó fi ẹwà kẹ́ wa, ó fi ìmúra kẹ́ wa. Gbogbo nǹkan tí ẹ̀dá fi ń yangàn láyé òun lọ́lọ́run fi kẹ́ ọmọ Yorùbá. Ṣé aṣọ wíwọ̀ ni? Bá a bá wa gbádá, a dúró lọ́rùn rẹ́gí pẹ̀lú fìlà abetí ajá. Bá a sì dé gọ̀bì náà, a ó tẹ̀ ẹ́ kọ́dọ́rọ́. Gbogbo ibi tí a bá tẹ gọ̀bì sí ló ní ọ̀rọ̀ tó ń sọ. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá tó bá gbọ́n ṣáṣá yóò mọ̀ wípé ìṣọ̀wọ́dé fìlà Yorùbá ó ní ọ̀rọ̀ tá a fi ń sọ. Ẹ wo àwọn ìyá wa bí wọ́n ti tẹ́ dàmásìkì tí wọ́n sì wé gèlè náà láláràǹbàdà. Wọ́n wé láláràǹbàdà tó jẹ́ wípé ó wu ni. Ẹ wo àwọn ìyá wa. Ta ni ó ráwọn eléyìí tí wọ́n sọ pé àwọn òróbìnrin re? Gbogbo eléyìí ló yẹ ká máa fi hàn àgbáyé kí wọ́n lè mọ̀ wípé Yorùbá ní àṣà, a dẹ̀ ní ìṣe. Culture Yorùbá ò ṣe fọwọ́ rọ́tì sẹ́yìn ní gbogbo àgbáyé. Gbogbo ibi tí Yorùbá bá dé, tá a bá ti yọ sáwùjọ ni wọ́n ti mọ̀ wípé báfin bá wọjà tẹrú tọmọ ní ń wò ó. Bẹ́ẹ̀ ni, béégún bá jó, ajó yẹra. Bẹ́ẹ̀ ni, bí gẹ̀lẹ̀dẹ́ bá jó, gẹ̀lẹ̀dẹ́ ajó gbayì. Báfin bá wọjà tẹrú tọmọ ní ń wò ó. Gbogbo ibi tí ọmọ Yorùbá bá dé, àwa kì í ṣe ẹni tí wọ́n ń fọwọ́ rọ́tì láwùjọ. Ẹ máa wo ayẹyẹ ìlú Ìbàdàn tí wọ́n ń ṣe yìí, àṣekágbá yìí, ó mà dùn, ó mà lárinrin o. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé a kú oríire. Àwa kí bàbá wa, ọba wa Adéwọ̀lú Rasheed Ladoja kábíyèsí bàbá. Ẹ rí àwọn ọlọ́dẹ wa ni wọ́n ń jó yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tí Yorùbá bá wà, ẹ ó mọ̀ wípé a ní àṣà àti ṣe. Bẹ́ẹ̀ ni, Balógun ìlú Ìbàdàn òun ló ń jó yìí. Balógun ìlú Ìbàdàn òun lẹ̀ ń wò yìí. Gbogbo ibi tí wọ́n bá dé, ẹ ó mọ̀ wípé ọmọ Yorùbá débì kan. Ẹ máa wo àwọn bàbá wa, àwọn kábíyèsí wa àtàwọn olóyè wa, àwọn ni wọ́n jókòó lọ́wọ́wọ́wọ́ yìí.
bẹ́ẹ̀ ni àwọn ọlọ́mọge wa ni wọ́n ń lọ ni wọ́n ń bọ̀ ni wọ́n ń ṣe ayẹyẹ. Àwọn ìyá wa ṣe ń jó bẹ́ẹ̀ náà làwọn bàbá wa náà ni wọ́n ń mì wọ́n ń ṣe mùkúlùmùkẹ lórí ìjókòó. Ìbàdàn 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 ìlú àjàyí, ìlú òjò, ìlú ìbíkúnlé, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn májàmájà tá a fi kára wájú lẹ́rú. Bẹ́ẹ̀ ni eégún ló ń gbowó òde Òṣogbo, orò ló ń gba tìlú Ìbàdàn. Ìbàdàn ìlú ológun, àgọ́ ológun, ibi tí wọn kì í ti fọwọ́ lágbáni lójú. Ìbàdàn ọmọ Ìbàdàn apọ́n nínú apọ́n lẹ́nu. Ọmọ Ìbàdàn tá a bá bí tẹ́nu rẹ̀ ò bá gbó ṣáṣá ọmọ àlè ni, kò sì sọ́mọ àlè ńbàdàn. Ọpẹ́ f'Elédùà pé àṣà wa ọmọ Yorùbá kò parun. A gbé àṣà wa a gbé padà. A jẹ́ káwọn ènìyàn mọ̀ wípé Yorùbá ọ̀tọ̀ ni ti kán láàrin òkúta, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ni ti yọ̀ láàrin erùpẹ̀. Gbogbo ibi tí ọmọ Yorùbá bá dé, àjàgbayì báyìí ni tàrá, àjàgbayì ni títí wa. Ọmọ Yorùbá wọn kì í fọwọ́ rọ́ wa tì láwùjọ. Bẹ́ẹ̀ ni ọlọ́lá ni wá, olókìkí ni wá, ọlọ́gbọ́n ni wá, olóye ni wá. Ìbàdàn Yorùbá, Ọlọ́run mà kẹ́ Yorùbá o. Gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ibi tá a bá wà lágbàáyé, ẹ jẹ́ ká máa gbàṣà wa lárugẹ. Ẹ jẹ́ ká máa wo àwọn aṣọ aláràǹbarà, àwọn aṣọ òfì bíi sányán, bíi àlárì. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká máa wọ̀ àwọn aṣọ ẹ̀tù, bàbá aṣọ nu. Ká máa wọ gbogbo àwọn dàmásìkì. Ká jẹ́ káyé mọ̀ wípé Ọlọ́run kẹ́ Yorùbá. Ọlọ́run kẹ́ wa jákèjádò àgbáyé. Kò síbi tá a wọ̀ wọ́n mọ̀ wípé báfin bá wọjà tẹrú tọmọ ní ń wò. Ìbàdàn rèé, ìlú òjò, ìlú àjàyí, ìlú ìbíkúnlé, ọmọ olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn májàmájà tá a fi kára wájú lẹ́rú. Bẹ́ẹ̀ ni eégún ló ń gbowó òde Òṣogbo, orò ní ń gba tòde Ìbàdàn. Ìbàdàn ní ẹ bá ń gbọ́mọ òkè láǹtí láǹtì, láǹtí láǹtì, láǹtí ẹ bá mi gbọ́mọ òkè láǹtí láǹtì.
dání ni. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Ẹ lè lọ. Ẹ lè lọ. Àwọn tí wà ní Ìbàdàn. Ẹ jọ̀ọ́. Ọlọ́run